Africa Content TV. President Kọ́ládé Síkírù mo fi kí gbogbo ní Fújì ṣe máa ń àwọn ní ìṣòwò lẹ́yẹ ẹ máa kó àdúró jì ìyàmọ́ àkọni gbogbo ní Fújì Ìjẹ̀bú Òde pátápátá àlàsá àti gbogbo ní Fújì ìtọ́jú mò kì í yí àlàbọ̀tà ìbò ọdún pẹ́ẹ́pẹ́ ẹ kú àdúró jì àti màṣírí ní ìlú. Ọlá ọkọ̀ mọ́ mi ìyẹ̀rẹ́ ni wọ́n gbà àṣírí ní ìlúkà àti ọlọ́mọ bá lé irú ọgbà ní pátá láyé ìbíjọ́ òkè ẹ̀ àgbòmí àgbè ọ̀dà yà ọ̀hádì ọ̀dà yà ọ̀hádì àdìrí ọ̀dà yà ọ̀hádì àdìrí ọlọ́wọ́ bá ní fi lẹ́lẹ̀ lọ́jọ́kájọ́ ọlọ́wọ́ bá ní fi lẹ́lẹ̀. Oku àdúró jì ṣùgbọ́n ọlọ́rẹ̀ ọlọ́rẹ̀ bí etí inú ìyá méjì etí inú. Adoni suli yàtọ̀ mú kí ẹ súlẹ̀ á. Wọ́n máa kó àdúró jì. Ọmọ tèmi àyíké mọ́kọ́ làwọn kárẹ̀ àjọyọ̀. Ìrírí bèrè owó láti lọ́dọ̀ mọ̀ kí ẹ bílíbílí. Ìyá ìṣẹ̀lẹ̀ ọmọ méjì. Ògbóró yá payọ̀ ní ẹ̀kọ́. Ẹ kó àdúró jì mo dúpẹ́dúpẹ́. Mo bá jẹ́ club. Mo kì í àyìnbó ní wàásù. House of Naira. Ẹ máa kú àdúró tí mo kì í. Wọ́n lájí ẹ̀jọ̀ ní ní Bàásíà. Wọ́n láti ká àgbàyà. Ọkọ̀ búkì ọ̀rẹ́ mi Àjàní o. Ọtún bá wà lẹ́nu ìbẹ̀lẹ̀ mo kì í. Bébé Mànísítà lọ́yà mo kì í. Ṣùgbọ́n ṣọ́ọ̀rì mo kì í. Ọ̀nà ló wá jù lọ́pin. Fúwádìí ọmọ ọlọ́tọ̀ mi. Atolówó síwá gbogbo yìí mo kí ìkó bàbá mi ta aṣọ mi ṣọlá pé ọmọ àgàgà wọ́n ìwà ọmọ àgàgà wòyí gbogbo yìí ẹ̀kọ́ àdúgbò délé ọmọ àgàgà kò sí ilé ó wà nílùú òyìnbó délé àlágà ó fi ìyàwó ẹ̀ ránṣẹ́ síbí ojoojúmọ́ ni mo rí ó kó àdúgbò lójì àdùwẹ̀sí ọmọdé ẹ̀ rádé. Abroad exchange. Abdu, òyìnbó ẹni furniture. Abdu, ọmọ fìjàbí àkí o, olóyè àti fìjàbí. Ní fashion, women fashion. Gbogbo yìí mo dúpẹ́ mú àti nílùú Àbújá wọ́nì ṣe ìgbòkì yóò ṣe Túnjí Buhari èèyàn distinguished sí ìgbẹ́tọ̀ mo dúpẹ́ a máa ṣeré báyìí nice alápò méjì mi àbíbá máa tọ́ bí n ṣe wí àtàwọn tèmi láti máa ń ṣàyàn mọ̀ yìí ìrìnàjò tó ẹgbẹ́. Ó máa bu àdúró ló ti pẹ̀lú ọ̀lára iwájú. Gọ́lí dráìvà mi nìyẹn. Efele akibu mi akibu efele.
ayé gbọ́gbọ́ ọ̀la òkòkì. Òṣìlá ayọ̀ ọmọ bá kìíní bọ́tẹ̀. Ó kí ẹ̀rọ òṣìlá ìyàwó ọ̀ṣì lóṣù. Òṣìlá dùn ó kí ẹ. Ẹbẹ̀ ó kí ẹ. Ó kú àdúgbò ló ti dìbò dúpẹ́dúpẹ́. Àná mi o. Àná mi ní gbàsí owó kí. Ọmọ Olúkọ̀jìyà, èyí àké pẹ̀lú. Gbogbo yìí pọnúpọnú kábíyèsí ọmọ Ẹlẹ́gùṣì. Ọlọ́pàá lè ní ìlú kọ́lá.